ọ̀nà rélùwéè Èkó tuntun ìbẹ̀rẹ̀ oríire ni o. bóun gbogbo bá lọ bó ti yẹ kó lọ, ìrìn àjò láti Mile 2 títí dé Marina lẹ́kọ̀ọ́ dìrọ̀rùn pátá nítorí ọ̀nà rélùwéè tuntun tíjọba Èkó ṣẹ̀ṣẹ̀ parí ni. Méjì ni wọ́n pọ́nà náà sí. Àkọ́kọ́ tó lọ sí Marina yìí ni wọ́n ṣe yanjú báyìí. Èkejì ó sì ti Mile 2 lọ sókòkò Maiko. Nígbà tí gbogbo iṣẹ́ náà bá parí, ìrìn àjò lápá ọ̀nà yìí ó dìrọ̀rùn débi pé gbogbo Èkó ni ó bẹ̀rẹ̀ sí béèrè ọ̀nà rélùwéè yìí ládùúgbò tiwọn náà. Ohun tí wọ́n ń ṣe ní gbogbo ayé ni. Ohun tó yẹ kíjọba Nàìjíríà ti ṣe fún gbogbo ọmọ Nàìjíríà nìyí. Nítorí ìlú tó bá pọ̀, tí wọ́n lérò tó pọ̀ rẹpẹtẹ bíi tiwa báyìí, mọ́tò nìkan ò lè dá ṣiṣẹ́ èrò kíkó. Rélùwéè ni wọ́n ń lò jù nú ètò ìrìnnà wọn. Kárí àgbáyé sì ni rélùwéè láàrin ìlú ti ń ṣiṣẹ́. Àfi tí Nàìjíríà wà yìí nìkan o. Lórílẹ̀-èdè bíi United Kingdom táwọn èrò tó wà ń bí òpọ̀ tó ti wá rárá. Ìṣẹ́jú 5 sí 10 ni rélùwéè ò fi máa kọjá lọ kọjá bọ̀ ń bùdó kọ̀ọ̀kan. Eléyìí sì jẹ́ kí gbogbo ìrìn àjò àti rìn lọ síbi iṣẹ́ rọrùn fún mẹ̀kúnnù ń bẹ̀ débi pé àwọn tí wọ́n ní mọ́tò gan kì í gbé wọn jáde. Nítorí ẹ̀ lèèyàn ṣe gbọ́dọ̀ kan sáárá síjọba ìpínlẹ̀ Èkó lórí àṣeyọrí tí wọ́n ṣe yìí. Nítorí ó dájú pé báwọn náà bá ráǹfààní tó wà ń bẹ̀ fáráàlú láti sáré ṣe gbogbo èyí tó kù kò ní nira. Àǹfààní náà sì kárí Èkó láìpẹ́ jọjọ. Oríire ni kinní náà fún Sanwó-Olú nítorí bó ti wù kó rí. Kò sígbàkúgbà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ọ̀nà rélùwéè àárín ìgboro Èkó yìí tí wọn ò ní dárúkọ Sanwó-Olú sí i. Ọ̀sẹ̀ tó kọjá yìí ló ṣí kinní náà tí gbogbo ayé sì fojú rí i. Ẹni tó kọ́kọ́ ronú irú ọ̀nà báyìí f'Èkó tó sì ṣàgbékalẹ̀ ètò fún Alhaji Lateef Jákàndé, ọ̀kan nú àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ tó ṣèjọba ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1979 sí 1980. Òun ló sọ pé kò sóhun tó yẹ kó jọ̀nà rélùwéè àárín ìgboro lọ. Ó múra láti ṣe kinní náà kíákíá pàápàá, ṣùgbọ́n àwọn ológun gbàjọba lọ́wọ́ wọn. Wọ́n sì ṣètò náà dàkú sínú. Ṣùgbọ́n ńgbà t'Aṣíwájú Tinubu gbàjọba ní 1999, òun ṣèlérí láti jẹ́tò náà dìde. Ó sì mú ìlérí náà ṣẹ. Látìgbà náà níṣẹ́ náà sì ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó wá dípò parí lákòókò ìjọba Sanwó-Olú. Kò sí ìjọba tó jẹ lẹ́kọ̀ọ́ látìgbà Tinubu yìí tí ò dá síṣẹ́ náà. Ìjọba Fáṣọlá ni o, Táńbọ̀dé ni o, àti ti Sanwó-Olú tó parí ẹ̀. Èyí láǹfààní tó wà nù kíjọba kan máa báṣẹ́ tíjọba tó lọ bá ń ṣe tẹ́lẹ̀ lọ. Kó má di pé ìjọba kan ó lóun ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ náà ni. Bákan náà, oríṣiríṣi ọ̀rọ̀ ni yóò máa jáde pé iye owó kan ni wọ́n fi ṣiṣẹ́ náà àti bó ti pẹ́ ju bó ti yẹ lọ. Eléyìí lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àǹfààní tí ó sì dé ọ̀nà rélùwéè yìí yọ lọ́jọ́ iwájú tí ó jìnnà rárá ó pọ̀ ju gbogbo èyí lọ. Ọ̀nà rélùwéè ti wà báyìí. A ti rí níbì kan. Ó sì dájú pé àtúnṣe nìkan ló kù. Kíjọba máa fi gbogbo ìgbà tún ṣe. Kí wọ́n má jẹ́ ó bàjẹ́. Bẹ́ẹ̀ ni kí wọ́n kọ́ pọ̀lọpọ̀ mọ́tò jáde tí ó lè máa kérò. Lóòótọ́, èrò bíi 1,240 ni gómìnà Sanwó-Olú ní rélùwéè yìí ó máa kó lójúmọ́ kan. Ṣùgbọ́n kò sóhun tó sọ pọ́kọ̀ rélùwéè náà ó lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Báwọn ọkọ̀ yìí bá sì ti pọ̀ tó náà lérò tí wọ́n bá ń kó máa pọ̀ sí i. Ohun tó dára nú gbogbo èyí ni pé ìtọ́nisọ́nà gidi lọ́nà rélùwéè àárín ìlú àkọ́kọ́ tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ yìí yóò jẹ́. Nítorí ó fi wọ́n mọ̀nà láti lè mọ bí wọ́n ti ṣàwọn tó kù lówó pọ́ọ́kú àti lọ́nà kóyákóyá ju tàkọ́kọ́ yìí lọ. Èkó tóbi, èrò sì pọ̀ ń bẹ ju bòmíràn lọ ní Nàìjíríà. Ṣùgbọ́n bí ìlú bá ti tóbi tó báyìí, bẹ́ẹ̀ náà ni wàhálà rẹ̀ ó tó. Wàhálà tó sì máa ń le jù náà ní ti gbòkègbodò ọkọ̀. Bí ó ti ṣe rọrùn fáwọn èèyàn ìlú láti rìn láti ibì kan síbòmíì. Béyìí bá ti kúrò nú ọ̀rọ̀ ìlú ńlá, ìṣòro tó kù ó ṣẹpẹrẹ nítorí kálukú ó lè rìn lọ síbi okòòwò ẹ̀. Àwọn òṣìṣẹ́ ó sì lè fi balẹ̀ ọkọ̀ ṣiṣẹ́ wọn. Báwọn ìlú ńlá lágbàáyé ti ń ṣe rèé. Inú tiwa náà sì dùn pé kò náà já sí báyìí. Bí ó bá sì tọdún 5 sí 10 sásìkò yìí, wọn ò ní pẹ̀lú wa nílùú àwọn ará oko mọ́. Ìlú ńlá tá a jẹ́ yẹn náà wọn ó máa pè wá. Tí gbogbo oríire tó sì yẹ kó bá lù ló máa bá wa. Àṣeyọrí ńlá leléyìí o. A sì kí gbogbo ọmọ Èkó, ará Èkó àtàwọn alámùlégbé Èkó kú oríire. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn ìjọba tó jẹ́ kó ṣeé ṣe látorí Jákàndé tó ti kú báyìí títí dórí Aṣíwájú Tinubu, Babátúndé Fáṣọlá
Akínwùmí Àǹbọ̀dé àti Babájídé Sanwó-Olú. Ìbẹ̀rẹ̀ Èkó tuntun la wà yìí, kọ́lọ́n jẹ́ kíre gbogbo tó ń bọ̀ wá ṣojú wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.